John Oyedokun Adewoye, Oyo State Commandant, Nigerian Security and Civil Defense Corps. Orúkọ mi ni Professor Adébáyọ̀ Ọmọlóye láti University ìlú Ìbàdàn. Orúkọ tèmi ni Omidan Ìbùkún Olúọlú Adámisí Animashaun. Mo jẹ́ Queen Mọ́remí Àjàsorò. Orúkọ mi ni Tọ̀nà Fámádéwá. Mo wá ṣe ojú fún His Excellency Senator Iyala Omisore. Orúkọ mi ni Ọba Ìṣòro, Ọba Abíọ́dún Abísóyè Ọ̀rárótìmí Mọ̀látò, Ọba Lúru Ile-Ife. Ọba Adébísí Láyàdé, Alára Òdáyé of our land, Ife. Tar Umar, Executive Chairman of Taron Local Government from Kano. Yeah, representing distinguished Senator Rabiu Musa Konkoso. Orúkọ mi ni Olóyè Àgbà Adébọ̀wálé Ọlábàdé JP, lọ́wọ́ àti Ile-Ife. Ẹni tí ó bá fẹ́ àlàáfíà kó nawọ́, èmi nawọ́ tèmi o. Ẹni tó bá fẹ́ àlàáfíà kó bá mi pariwo àlàáfíà. Mi ò gbọ́hùn yín dáadáa o.